Bọ̀dá solo, bọ̀dá solo. Jáde ká pàtàkì. Dára. Dára má bínú ọjọ́ yẹn. Tí ẹ náà mò ń ṣe àbẹ̀tọ̀ kí n fẹni tó lè fẹ́. Tí kì bá ṣe kórí yóò pè. Kọ́pọlọ yín ti sùn lẹ̀. Èmi lè bú lọ́jọ́ yẹn wá ń sọ fún mi yẹn. Ó mọ̀ pé nǹkan tí àgbà bá jókòó tó bá rí tọ́lọ́mọdé bá gorí ilé kó lè rí. Ẹ pẹ̀lẹ́ àgbà gbálàǹgbà kí ló tún kù lẹ́nu yín tẹ́lẹ̀ sọ. Ó mọ̀ pé àbẹ̀fẹ́ tó wòye ó lè fẹ́ lójúmọ́ ló máa ń tọ̀rẹ́ tó máa ń fọ́. Orí ẹ̀ kò pè rárá ọpọlọ ẹ̀ ti doríkodò ó doríkodò báyìí wọ́n ń wò sí ẹyẹ tí kò bá kí ń jẹ́ wípé kòkòrò tó ń jẹ̀fọ́ járe ẹ̀fọ́ ìwọ̀nba lè wọ́n máa ń rẹwà mọ́ tó yẹ pé gbogbo àwọn tó máa ń wá mi wálé gbogbo máa ń lé wọn padà ní ó kò dẹ̀ rẹwà ń kò lè fẹ́ tó dàbí ìdèrí abọ́. Èmi náà lè bú bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ẹ pẹ́ lọ sójú ogun ẹ̀pà ayọ̀ mẹ́fà ẹ̀dẹ́lé ẹ̀tọ́ máa di ẹ̀ mẹ́fà pa. Lọ́dọ̀ là ń sọ yìí yẹn ti ká sọjá di ẹ̀ mẹ́fọ̀ tó bá ti ẹ̀gbà mi gbọ́ngàn òun náà ló tún fojú ara rẹ̀ rí i. Kí ló kàn ti yín bẹ́ẹ̀? Bíi ti yín àtàláyọ̀nù sọ̀sọ̀ bọ́lọ́yọ̀ ké. Tí mójú bá rí ẹnu àdákẹ́ bíi ti yín kan ẹlẹ́nu jíjó. Ẹnu ẹ̀ sì ń jó belebele. Ẹni tá a wí fún tí ò gbọ́ ó ti rẹ̀ lófò ni. Ó ṣe ra lófò kọ́ ó ṣe ra lófò fóònì. Mo máa bọ̀jà ní kí n kọrin fún ọmọ dáadáa rẹ̀. Dára síbi ìyàwó àbẹ̀bẹ̀ kéékèèké dára síbi ìyàwó àbẹ̀bẹ̀. Máa bọ̀jà rẹ̀ káwọn ọ̀rẹ́ náà. Ṣé ní orin náà lẹ́ mú láyé? Òun náà sì ń jó kò dé akọ́mọ ọmọ àgbọ̀n o. Anyway, epo ẹ̀pà ló jọ pósí èlì rí.